exhibiting the same attributes. Wọ́n á fi ohun kan náà tí Ọlọ́run lè fi hàn. The same manner as God. Bọ́lá mi ṣe é ṣe, wàá máa ṣe. Because by new birth you have been brought into the class of God. Sorí nípasẹ̀ ìdí tuntun àti mú ọ wá sí ìpele ti Ọlọ́run. So if you have been born again, you are brought back into the supernatural. Tó o bá wá ti di àtúbí, o ti di èmi ọtí ẹ̀. Which is our origin. Èyí tí ó jẹ́ ilé wa gangan. So the supernatural is at the root of redemption. Ohun ti ẹ̀mí, ó jẹ́ ìgbòǹgbò ti ìràpadà. The supernatural. Ohun ti ẹ̀mí. Is at the origin of redemption. Ó jẹ́ ìgbòǹgbò ti ìràpadà. What salvation does for you, what redemption does for you. Ohun ti ìràpadà tí ìgbàlà mú wá fún wa. Is to bring you back to the beginning. Òhun ni láti mú ni wá sí àtẹ̀tẹ̀ kọ́ṣe. To your supernatural state. Sí ipò owó ti àtọ̀run wá tó yẹ kó wà. The natural ability of God. Ìṣẹ̀dá ti Ọlọ́run. Like as in Adam. Gẹ́gẹ́ bí a ti ṣe nínú Ádámù. Praise the Lord. That's the nature of Christ. Òhun ni ìṣẹ̀dá Christ. In Isaiah 8:18. Nínú ìwé Isaiah orí kẹjọ ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. And the children that are given to me. Ó ní èmi àti àwọn ọmọ tí a fi fún mi. They are for signs and for wonders. A wà fún àmì àti fún ìyàmì. In Israel. Ní Ísírẹ́lì. In the land. Wherever you are. Láti ọ̀dọ̀ Olúwa wá. From the Lord God of hosts who dwell in Zion. Tí ó ń gbé ní Sioni, tó ń gbé ní òkè Sioni. So everything about us is supposed to be supernatural. Ó gbogbo nípa mi, ó gbọ́dọ̀ máa jẹ́ ohun ti ẹ̀mí. Christ who is the author and the finisher of the Christian faith. Jésù Kristì tó ń ṣe aláṣẹ pé olùpilẹ̀ ṣàtà aláṣẹ pé ìgbàgbọ́ wa. Everything about him is supernatural. Ó gbogbo nípa ti Kristì ohun ti àtọ̀run wá. His birth was what? Ibi rẹ̀ ti àtọ̀run wá ni. Without a man. Láì sí pé ọkùnrin bá obìnrin lò. He was conceived. Àlóyún rẹ̀. His life and his ministry was full of supernatural. Ìgbà ayé Jésù ohun ti àtọ̀run wá. Àmì ìyanu. He was healing. Raised back the dead to life. Ó ń jẹ́ òkúdìde. The blind saw. Àwọn afọ́jú mìíràn. The oppressed were set free. Àwọn tí a mi lára tún wọn sílẹ̀. Everything about his life is supernatural. Ó gbọ́ nípa ayé Jésù ohun ti àtọ̀run wá. And those he first chose to be with him, the apostles. Gbogbo àwọn tí wọ́n kọ́ wà pẹ̀lú rẹ̀ àwọn ọmọ ẹ̀. After their encounter with Christ and Christ. Lẹ́yìn ìgbà tí wọ́n ní ìbápàdé pẹ̀lú Kristì. Everything about their life became what? Wọ́n gbọ́dọ̀ nípa tí wọn náà wá jẹ ohun tí àtọ̀. They were also raising the dead. Wọ́n wá jẹ òkú dìde. Healing all manner of sickness. Wọ́n kò ní irú àìsàn. So it's the same for us. Bákan náà ló ṣe rí fún wa. It's the same that I and those he has given to me. Ó ní èmi àti àwọn ọmọ ọlọ́run fún mi. And you and I.